military takeover olóyè Bọ́lá Ahmed Tinubu níbo lẹ́wà inú àwọn military Nàìjíríà inú wọn ò dùn bá a ṣe ń sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ nílùú Nàìjíríà àwọn aráàlú Nàìjíríà inú wọn ò dùn military takeover ní Nàìjíríà. I want to emphasize that from geostrategic perspective, it is important and in the interest of the Western powers that West Africa should have no peace. In as much as we are not happy with the situation of Niger, where a democratically elected leader, Bazoum, was ousted by the military dictatorship, we should be very careful as Nigeria or other West African countries in how we approach this situation. I want us to look at the realities of what happened that led to the coup. Number one, we have 2 United States military bases in Niger. One in Agadez, which is base 201, and one in Niamey, which is base 101. And we also have 6,000 strong force Operation Barkhane forces of French. In the same Niger, when they were sacked away from Mali and Burkina Faso and Guinea-Conakry, they all packed themselves in Niger. Yet, of all their presence and the military might, they simply let the coup take place. They allowed it to happen because Mohamed Bazoum, the ousted leader of Niger, was the most pro-Western Niger leader of these days. Yet, they did not stop military coup against him. They removed him. They allow him to be removed. So if this is the case, our ECOWAS leadership, especially under the president of our country, should not make a mistake of making any effort in military intervention in Niger, as they have been forced or pushed by the Western powers. I saw Kamala Harris calling our president, telling him that she is good and they should take action. French President Emmanuel Macron and Anthony Blinken, all of them talking and flattering our West African leaders to take action. And what they meant is military action. And once there's a military engagement within West Africa, it plays perfectly into their game because it's going to be cheaper for them to get oil in our Nigeria, for instance, because we are going to be trading crude oil in exchange for weapons to continue to fight the war. In Niger, they are going to be trading in uranium to get weapons in order to continue to confront Nigeria. And the West will now be using this as a ground to test their weapons, to make us destroy ourselves, to sell more of the same weapons and extract our resources with our blood, especially northern Nigeria. The north is practically going to be a hot zone and a battleground. Despite the problems we are having with banditry, with terrorism, with Boko Haram, we are now also going to be converted into a battle zone for testing weapons, including biological weapons. We should not let that happen. We should make a diplomatic effort. As I made in my write-up earlier, the former president of Nigeria, Muhammadu Buhari, and Tahiru Mangal are well respected in Niger. A high-powered delegation under their leadership should be made to go to Niger and find a solution. Ẹ wo fídíò tí mo fi hàn yín lọ́wọ́lọ́wọ́ yìí tẹ́ ń wò lójú àwọn màwòrán yìí. Àwọn military Nàìjíríà ni wọ́n ti wà káàkiri àwọn state kankan ní Nàìjíríà. Enugu ni mo fi hàn yín tẹ́ rí àwọn military Nàìjíríà tí wọ́n lọ tí wọ́n ń bọ̀ lórí ọ̀rọ̀ insecurity. Ìṣẹ́jú mélòó ni military fẹ́ fi gbàjọba ní Nàìjíríà pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. Ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni military ti ń rule ní West Africa bá ti ṣe ń sọ̀rọ̀ yìí. Mali wà níbẹ̀, Guinea-Conakry wà níbẹ̀, bẹ́ẹ̀ ni Burkina Faso gbẹ̀yìn. Ẹlẹ́ẹ̀kẹrin ni Niger Republic tí wọ́n gbà lẹ́nu bí ọjọ́ bíi 2 sí 3. Coup d'etat tó ṣẹlẹ̀ ní Niger Republic lẹ́nu bí ọjọ́ bíi 3 yìí kò sí ní tó fà á ju bad governance tí wọ́n ṣe bí wọ́n ṣe governor àwọn aráàlú ní Niger, bí àwọn olóṣèlú democracy tí wọ́n practice ní Niger bí wọ́n ṣe ń kówó jẹ tí wọ́n ṣòwò òlú tí wọ́n ṣe kúmọkùmọ. Kò sí ní tó fà á ní Niger tí wọ́n fi àwọn military fi gbàjọba, kò sí ní tó fà á ju bí àwọn olóṣèlú bí wọ́n ṣe ń ṣe ìlú kúmọkùmọ tí wọ́n ń ṣòwò Niger kúmọkùmọ tí wọ́n ń jayé ọlọ́ba. Káàkiri bẹ́ẹ̀ ni ní Guinea-Conakry náà, bẹ́ẹ̀ ni ní Mali, bẹ́ẹ̀ ni ní Burkina Faso. Ìdí tí wọ́n fi gbàjọba ìlú ò rọgbọ, àwọn aráàlú ń jìyà, wọn lè jẹ 3 square mile,
ohun gbogbo di wíwọ́n, àwọn aráàlú bẹ̀rẹ̀ sí jìyà. Òun ló fà á tí àwọn military fi gbàjọba. Kò sí insecurity, kò sí ààbò, ìyà ti pọ̀jù fáwọn aráàlú. Àwọn olóṣèlú sì ń ṣe kíni, wọ́n ń jayé ọlọ́ba. Ìdí rèé tí àwọn military tí wọ́n fi gbàjọba. Ẹ wá wò ní Nàìjíríà, kí ni ìyàtọ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti Niger àti Burkina Faso, bẹ́ẹ̀ ni Guinea Conakry, gbogbo tó ṣẹlẹ̀ níbẹ̀ náà ló tún ṣẹlẹ̀ ní Nàìjíríà. Even ti Nàìjíríà ó tún worst ju àwọn ìlú tá à ń dárúkọ yìí lọ. Ṣùgbọ́n Nàìjíríà jẹ́ ìlú kan tó jẹ́ pé alára kò mọ̀yà ni wọ́n. Nàìjíríà mọ̀ bí wọ́n ṣe ń gba ìyà mọ́ra. Nàìjíríà mọ̀ bá ṣe improvise tí wàhálà kan bá dé, àmọ́ bá ṣe máa shift kúrò ní wàhálà kan tábọ̀ sínú ìtò máa tó dé wà lọ́rùn díẹ̀. Nàìjíríà mọ̀ bí wọ́n ṣe ń ní àmúmọ́ra. Nàìjíríà ní àmúmọ́ra tó jẹ́ wípé àwọn olóṣèlú yẹn ti wá capitalize ẹ̀ wípé kò sí ní táràlú lè ṣe. Tí n bá ṣe bẹ́ẹ̀, báwo ni ìjọba ìlú ṣe máa sọ pé wọ́n fẹ́ fún aráàlú ní 8,000 naira ní oṣù fún oṣù mẹ́fà? Wọ́n ti kà wá sí pé alára kò mọ̀yà ni àwọn Nàìjíríà. In tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ó tó kí àwọn ológun kó ṣe kíni kí wọ́n ti gbàjọba. Ṣùgbọ́n àwọn Nàìjíríà jẹ́ pé ìlú tó jẹ́ pé alára kò mọ̀yà ni wá. Ṣùgbọ́n màá fèyí rọ ìjọba Nàìjíríà, ìjọba Bọ́lá Ahmed Tinubu, ẹ tètè ṣe in tó yẹ kẹ́ ẹ ṣe lásìkò. Ẹ tètè ṣe in tó yẹ kẹ́ ẹ ṣe lásìkò kí àwọn ọmọ Nàìjíríà tó yíjú padà sí yín, nítorí pé ìnira yìí ti ń pọ̀ jù. Oríṣiríṣi nǹkan là ń rí lórí ayélujára, lórí social media, oríṣiríṣi nǹkan là ń rí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Insecurity la fẹ́ pè ní, báwọn èèyàn ṣe ló ń jẹjẹ ni, báwọn èèyàn ṣe rówó náà ni. Pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, ó tó ń tá a lè fi àkíyèsí wípé ó ṣeé ṣe káwọn military náà in tó ṣẹlẹ̀ ní Niger Republic kó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà gan, ọ̀pọ̀lọpọ̀ gan inú wọn dùn kí military gbàjọba ju ti àwọn democracy, àwọn ìjọba democracy tó ń fojú ọmọ Nàìjíríà rí. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé àwọn ò fẹ́ kí military kó gbàjọba, kí àwọn democracy kan máa ṣe lọ. Ṣùgbọ́n kò tẹ́ àwọn èèyàn lọ́rùn. Àárọ̀ ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu, gbogbo tó bá yẹ kán ṣe lásìkò kán ṣe lásìkò, kí àwọn aráàlú kí wọ́n benefit. Kọ́ má dojú ìjọba olóyè Bọ́lá Ahmed Tinubu, kọ́ má dojú ẹ̀ bolẹ̀, nítorí pé à ń pé gbọ́n ni à kì í pé gọ̀. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Niger Republic yìí, nígbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fẹnu sí gẹ́gẹ́ bí pírẹ́sídẹ́ǹtì ECOWAS tó fẹnu sí, wọ́n tẹnu àbùkù bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Wọ́n tẹnu àbùkù bá bàbá yìí ni, nítorí pé kí ni wọ́n recognize bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n recognize gẹ́gẹ́ bí pírẹ́sídẹ́ǹtì ECOWAS. Tí wọ́n bá recognize ẹ̀ ni, wọ́n ní tẹnu àbùkù bá bàbá yìí. Ṣùgbọ́n àárọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu kàn ṣe nǹkan tó tọ́ ní àsìkò, kí àwọn ọmọ Nàìjíríà, kí mẹ̀kúnnù kàn lè gbádùn ìjọba democracy Nàìjíríà. Èyí ni mo fi kí n sọ fún ìjọba Bọ́lá Ahmed Tinubu. Màdájú dúró bẹ̀yẹn náà, àwògedengbe. Ìròyìn ayọ̀ rèé o fún olóyè Sunday Igboho Òòṣà, owó baba dámì. Mẹ́sẹ̀jì ńlá ni Sunday Igboho Òòṣà tó ń pàṣẹ sẹ́yìn ọmọ Nàìjíríà, fẹ́yìn ọmọ Yorùbá wípé kí ni o. Ìròyìn ayọ̀ yìí, ìròyìn ayọ̀ tí etí wa máa gbọ́, tínú wa máa dùn ni. Láìpẹ́ láì jìnnà, Sunday Igboho máa wá sí Nàìjíríà o, ní agbára Ọlọ́run ọba. Níwùsì tá ń gbọ́, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, inú wa ó dùn. Olóyè Bọ́lá Ahmed Tinubu, tẹ́ ẹ bá lè ṣèyí fọ́mọ Yorùbá, àdúpẹ́ òpé ògún. Tí Sunday Igboho Òòṣà tó bá lè padà wá sí Nàìjíríà ní ọdún tá a wà yìí, àdúpẹ́ pé ògún. Ìròyìn tá a gbọ́ ni wípé olóyè Bọ́lá Ahmed Tinubu àti President Talon wọ́n ti ríra wọn o, wọ́n ti jọ sọ̀rọ̀ pọ̀. Ṣùgbọ́n èsì ọ̀rọ̀ wọn kò sẹ́ni tó mọ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho Òòṣà. Tí bàbá wa bá ṣe léyìí, Bọ́lá Ahmed Tinubu, àdúpẹ́ pé òkun. Àdúpẹ́ lọ́wọ́ Shina Peller, àdúpẹ́ ọ̀rẹ́ àtàtà, ọ̀rẹ́ òdodo, òun ni ó dìde kí olóyè Sunday Igboho Òòṣà nílùú Kútọ́nù lórí ikú màmá ẹ̀. Sunday Igboho Òòṣà máa ṣe bó ṣe ń ṣe lọ. Inú ọmọ Yorùbá dùn, ó dùn sí gbogbo bó ṣe ń ṣe. Láyọ̀ àti àlàáfíà ló wá sí Nàìjíríà.